ojoojúmọ́ pẹ̀lú Olúṣẹ́gun Ládébùà. Ìwé ìyìn rere ti Mátíù orí kẹfà bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ karùn-ún títí fún ìkarùndínlógún. Náà dó bá ń gbàdúrà má dàbí wọn alágàbàgebè tó dáwọ́ fọ máa ń yùn mọ́ wọn láti ródò gbàdúrà ní sinagogu àti níkangu ẹgbẹ́ rọ̀rẹ́ nóde kí dédé ènìyàn lè rí wọn. Lóòótọ́ ni mo wí rún ẹ́ wọ́n ti gba èrè wọn rán. Ṣùgbọ́n wúwọ́ náà dérúwọ̀ bá ń gbàdúrà tí kò wọ́ ọnú ìyẹ̀wù rẹ lọ. Náà dérúwọ̀ bá dẹ́rù lẹ́kù rẹ gbàdúrà sí bárẹ́rẹ́ núkọ̀kọ̀ bárẹ́rẹ́ sí ríran núkọ̀kọ̀ àsán rẹ nóde. Ṣùgbọ́n náà dérẹ̀mẹ̀ bá dẹ̀ ń gbàdúrà ẹ yẹra rí àwìtúnwí àsán gẹ́gẹ́ bí ọmọ kèfèrí tún ṣe. Wọ́n sì kí ọvọ Olódùmarè má tún dá ọ̀rọ̀ púpọ̀ gbọ́tún wọn. Tó dáná ẹ ṣọ́ra kẹ́ má dàbí wọn. Bárún ẹ ṣàmọ́ orun rẹ mẹ̀ṣẹ́ aláìní. Ó tó dí ọvọ yẹn bí ọ̀nà rẹ̀. Tó dáná báyìí rí kẹ́ ṣe má gbàdúrà. Ààrẹ ní rè nájùlé ọ̀run. Á bọ̀wọ̀ lórúkọ rẹ o. Kí ìjọba rẹ dé. Ó fẹ́rẹ̀ rí ká ṣe náyé. Wọ́n ti ń ṣe gẹlẹ́ nájùlé ọ̀run. Kúrúnra má jẹ nónì rẹ ní. Darí ìgbésẹ̀ wájú wa. Bá a ti ń darí jí ọ̀wọ́n ní gbèsè rẹ ní. Má fà wá sínú ìdẹ̀wò. Ṣùgbọ́n tí kò gbà wà náà bìlìṣì. Tó dáwọ́ fọwọ́ rè ná ìjọba àtagbára àtogo náíláí. Àmín. Tó dáwọ́ kẹ́hìn bá fún ẹ̀ṣẹ̀ ọwọ́n nìyàn jì wọ́n. Bárun ẹ̀rẹ̀ ń bẹ́ nájùlé ọ̀run. Adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì mẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ̀ láti fún ẹ̀ṣẹ̀ ọwọ́n ènìyàn jì wọ́n. Bárun ẹ̀rẹ̀ nájùlé ọ̀run. Ẹni darí ẹ̀ṣẹ̀ tẹ́fẹ́ náà jì rẹ̀. Olódùmarè kò bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùà.